Ṣé ni kẹ́ni lọ́rọ̀ tó fẹ́ bá mi sọ? Kò sí ẹni tó lọ́rọ̀ fún wa. Ṣé ìwọ ni agbẹnusọ ni? Ó ṣe sọ tiẹ̀. Káwọn yòókù dẹ̀ sọ tiwọn. Ẹ̀yin àdàgbà má dànù yìí. Yes, ma'am. Sórí ìwọ. Gbogbo nǹkan tó ń ṣe ìwọ rí o. Ó yé mi o, gbogbo múra tó mú yìí ó yé mi o. Ṣọwárí ìwọ, gbogbo ìmúra tó ń mú yìí ni mò ń rí. Orí kan ó yé mi. Gbogbo alájọ ń rí ẹ̀fọ́ kí ó rí. Ìtumọ̀ èyí ẹ̀ dáàsì ìlú ẹ̀mí lọ́tọ̀. Ìmúra tó ń mú yìí ó yé mi o. Ṣọwárí ìwọ, gbogbo ìmúra tó ń mú yìí ló yé mi o. Ṣáà jẹ́ kí n rí ẹ mú. Gbogbo ìkẹ́ parẹ́ kù wájú. Wọ́n ní ká mú! Wọ́n ní ká mú! Kẹ́ ẹ mú fún ẹ̀yin, kẹ́ ẹ mú fún. Gbogbo sọ́lú. Ìṣẹ̀lẹ̀ ni wọ́n máa ń rẹ́ ṣẹlẹ̀ mú fún. Ṣé ẹ̀rọ kó bá jù mí lẹ́sùn wàṣà? Àbáwọn èèyàn rárá dáadáa ò ní.